Okay, ma. Eba mi jaoko ima. Uruko mi Paula Gomes. What was the suggestion about Alaafin? Cultural ambassador. Cultural ambassador. Ma, kile usile peli kwa nisofu wa? Baba otilo. Otilo si oru. Nje ube mwa bon si kini kile ufa? Mi oma, shugba. Ti soro baba lo se. I talked to Baba last week, so Baba was fine. Maybe his God will take him. So Baba was fine. So what is your relationship? What Baba is just more about talking yes, Baba. Mm-hmm. What is your relationship with Baba? I work with him on preservation of heritage and culture. That's what I used to do. Would you like to be with him? My father. He was a father to everybody. Told it to me. He helped everybody. He's a mentor. So, great man. Okay. So, Tiago, oni abaso wato to je kala won PA baba wa Alaafin. Cultural ambassador. Asi wa ninu afin bayi. Iya wa bawo ni e si je ninu afin. O je kan to ko mo yo Alaafin o ma Alaafin o yo ba wa ni isele bo so se bi lara yin ah atada iku baba yeye baba mi atada atada se be o lo ba won baba re ni orun re fun olori orun dede na ni o dele fun ran re eyin si lo lafara popodo so si lo ni sare atada se bi ere bi ere o lo ba won baba re tayo lode orun atada ti se biribiri atada ti so fun wa baba mi so ni bi o se meji sisin o pe wa o ni ohun ri babo ohun to pe ohun o pe o ti to ko ohun mo bo aya mi ja eru ba wa pe eri baba yin really o ni ohun ri babo mi a se o se pe orisa ni e sugbon sango ni Alaafin Alaafin ni sango bi eru atada ti ba mi ojo jakuta ojo jakuta ti o je osa sango ojo na latada lo gba be lo gberukuru je lowo ebora adupe lowo oku tori pe atada se nto ye ko se o bimo o fi kekere joye o si fola je o foro je o femi gugun je lagbara run mo le igba mo le lagbara won ton ti tele oyo yido ile oyo ni yo gbogbo wa leyin atada iku baba yeye adupe gbogbo le o akwa fera ko atada iku baba yeye to awon ati wa ninu afin bye ibi ti a tin ba won so o si ti da wa lohun to tin so nipa bi baba wa tonda se gbe igbe aye gidi just to make sure about his achievement, who he was. From where? From Agitibo, sir. But didn't you tell me your identity? Just join me. Sorry, sir. Yeah. Okay. Yes, my name is Bode Girujaye, the director of media and publicity to His Imperial Majesty. It's true that Alaafin passed on yesterday. Alaafin was a lover of peace. The first paramount to be appointed to be confirmed is now an advocate of peace. Wait.
Yes, sir. I'm looking at you, sir. Oba to je wipe gbogbo awon ba yoku won fi won yan gan ni oba to loye to nimo to je ko ti se fun opolopo awon eyan teyin o le ka tan to je pe alabe nu asasi ni won won si je oba to run awon eyan lowo oba ti gbogbo aye n feran eyin gan ri fun ara yin ba ye ri awon eyan kaakiri kaakiri ton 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 kedun nipa iku oba nla to lo ese o so okay man is it okay is it okay the last little bit see you let me see sir ever that open for only your phone okay oh oruko mi ni bode duro jaye akowe iroyin fun Alaafin Oyo Alaafin for you oba Dr. Lamidi Olayiwola Adeyemi Keta so abawa ije libawa so nipa so la no no bayi gbogbo ilu won kedun lori iku oba nla to lo alabenu asasi oba Lamidi Olayiwola Adeyemi Keta so aba esimo aba gan je le so die nipa igbita yin baba kabiyesi je mo so fun alabenu asasi oba to feran ilu to feran alaafia to si feran idagbasoke ilu ti won ku awon eyan mora won si feran eko debi wipe ko se ni lona pa bona keji ti ku won odun lakoko awon ni baba asale fun le eko giga university nla merin ni Nigeria won to ku ko ti o sele ri awon ni baba asale fun le eko giga university kan ta n pe ni university of sokoto n gba kan ton so di otmadan fodo university awon tun baba asale fun le eko giga university joba papo ta mo si university of maiduguri awon na tun baba asale fun le eko giga university ta mo si le eko giga university aladani ta mo si christian university abeokuta awon na tun baba asale le eko giga university ni le okere ta mo si kese university to ni eka ni cameroon Benin Republic ati Nigeria. So baba aye about you ani ama la foko to sister bai in de ba wele je so to ba ni pa awon ira ti ba ku si de ba so ke to se ri ah ni aye ba eh no ti ri awon oju ni e ri pe gbogbo ilu lo feran baba to ba ko ya ti o da si ilu ni ba yo da ni e no ri fun ara yin e no e lo si gbogbo ilu lo kaakiri kan lo ohun to sele ninu ilu ẹlẹ ogun ẹtẹlẹ ogun tó ṣẹlẹ ní àkọ́kọ́ náà ṣíkí lẹ fẹ́ sọ ṣé nípa ìdàgbàsókè tó dé bàlù lẹ fẹ́ sọ ni nígbà kan wọ́n ní èèyàn máa ń rin ọ̀yọ́ tán lọ́jọ́ kan bẹ̀tí ń sìn ọ̀yọ́ kò ṣe tó lè nítán láàrin ọ̀sẹ̀ kan kò tó bẹ́ẹ̀ ọ̀yọ́ ti gbòòrò ti lọ káàkiri gan ẹwu ọ̀nà ẹwu gbogbo ẹ̀ káàkiri ẹwu àwọn iléèwé ẹwu gbogbo tán dálẹ̀ káàkiri ẹwu lọ ẹnu ẹ̀ fojú ara ẹwu káàkiri nínú ààfin yìí gan nígbà kọ́kọ́rọ́ di pé wọ́n dórí àlééfà ààfin ò rí báyìí ẹnu ẹwu bá ẹ lọ káàkiri sínú ààfin ẹ lọ wo kò sí ilẹ̀ yorùbá kò sí ààfin tó ní gbogbo nǹkan tó wà ń bí báyìí kò sí ààfin ọ̀hún eléyìí láwòkọ́ṣe. Bàbá wa jẹ́ ẹnìkan tó máa ń gbé àṣà láwùjọ gan wọn tó nífẹ̀ẹ́ àṣà gan ǹjẹ́ kí lẹ́ni sọ nípa àwọn sí àṣà ti ṣe yorùbá. Kábíyèsí kòkòsẹ́ni kòsẹ́ ẹyẹ méjì oúnjẹ ṣá kábíyèsí was the veritable custodian of culture and tradition ìyẹn wọn kì í kò sí nǹkan tó ń jẹ atari wọn níbi ìmúra tí wọ́n bá dé òde àwọn ọba ńlá míì wọ́n máa ń jí kábíyèsí wò ni wọ́n á wo ìmúra wọn àwọn náà fẹ́ ṣe orúkọ tí bàbá ń ṣe ẹ wá betí ajá tó máa ń dé ẹ wò kò pẹ́ méjì àfẹ́tọ́ wá fẹ́ kọpí wọn nìyẹn ẹgẹ́ tiẹ̀ ẹ wá gbígbé tó máa ń jẹ́ ẹ wò múra wọn àwọn ọba ńlá mi máa ń wo ìmúra kábíyèsí pé ẹwú bàbá ẹ̀ ṣe múra bàtà ni o aṣọ ni o fìlà ni o tó máàcì ni kò wá sí kábíyèsí ni ọba tó jẹ́ pé wọ́n dìde tí wọ́n jagun ọ̀rọ̀ intellectual warfare lórí wípé àṣà wa ti parun kò gbọdọ̀ parun
papa julo asa yoruba agboro ji o parun baba no ko dide ti won bere kina tin pe yen gbogbo ati gbogbo nkan se mbaye wa ikini ni o ijeun ni o imura ni olokan olokan e ma te je ka so yen mo kabiyesi oba ti o se ti oba ti o pe meji ni oba ti o se mu yangon ni bi imura.